A shame mistake.
kabe le sin soro ye ka so ri ta se wa by election in move in touch pelu apa agbona coordinator wa nbo wa eh tori an ri chara wa lati mo ki lo sele nbi bo de ko so ro ni baba la wa la nkan ta wa se gan ni tori reason ta se wa ni ki be ka wa ki ni e won kan ni challenges you hero Messi Pachama he's a very he's a wonderful leader fa. This man is a wonderful leader. I'm telling you that person ba mi fun ni a resounding round of applause. I'm so happy and this agent so for wonderful people maybe and ta ba ri ta ba lo fun campaign ta ba ri wa awon youth sorry ba yo kan ti wa ma n ba le pe the future of the state is secure. Gbogbo nkan ta n se yi gbogbo mo gbọ ti gbogbo ọrọ ẹnu yin gbogbo yin sọ pe pẹlu n se tori owo la se se nkan a n se tori future awọn ọmọ wa ọlọrun a wa wọlé.